professors, they are engineers, they are scientists, they are doctors, they are Iyalata, Iyelepo, Iyeleru, and so many like that across the Yoruba land and outside. Wọ́n ṣiṣẹ́ takuntakun day and night. So gbogbo ìgbà tá bá wá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ ká máa sọ pé a fẹ́ fi ìṣọ̀kan tí gbogbo wa ń sọ pé ká máa fi ìṣọ̀kan yẹn ká fi kún bàbá wa lẹ́yìn tí wọ́n fi darí gbogbo tá à ń pè ní ìlànà ọmọ Oòduà. Anything after that, we are all wasting our time. We understand pé àwọn ẹgbẹ́ kan ti wà before then. We will respect those ẹgbẹ́ yẹn, but we must appreciate that Professor Banji Akintoye represent us as we speak today. Èmi ò ní àwọn bàbá kan ò sí níbẹ̀ bí àwọn bàbá wa Fẹ́nifẹ́re. Ibi táwọn fẹ́ gbà yẹn ibẹ̀ kọ́ làwa ń lọ. Nítorí pé àwọn sọ̀rọ̀ restructuring, we appreciate them. Nítorí pé ọ̀nà táwọn mọ̀ nìyẹn. Ìyẹn mi pé a máa bá wọn jà, ẹ jẹ́ a fi wọ́n sílẹ̀. And they are not going to stop us from doing what we are doing. Irú àwọn bàbá yẹn ò gbọ́dọ̀ máa sọ fún wa pé ẹ ní ṣe Yorùbá nation. But ibi tá à ń lọ kọ́kọ́ nìyẹn, mo kàn mú yẹn wá ní bí àbá ni. And if we want to succeed on this movement, because it is a movement that is becoming the reality, is no longer a dream. And that means we would all do whatever it takes to push, to negotiate, to speak as the Professor Banji Akintoye and Ìlànà Ọmọ Oòduà. We will fund them. We will support them with all our knowledge across the world. We will give them everything that is something that will make life very easy for them. And that brings us into all these other areas that we are talking about. Henry Bobonti Wonkoni, Ogun State. Let me first go directly and speak to the governor of Ogun State, Dapo Abiodun. Yoruba land does not belong to you. We understand you are the chief security of Ogun State, but you do not own our lives as Yoruba people. Your life is your own life. Our life is our life. You can be a member of the APC. We have never disturbed you from becoming that member of the APC. And you have no right to also tell us what to do at any interval in the state. You don't have the right. Because that right is no longer working for us as Yoruba people based on the fraudulent 1999 constitution. And that is something that all the other governors must understand. We are not going to fight you for being part of the APC. No. But what we are saying is we are no longer taking orders based on that constitution. And you have no right, no legal right anymore to tell us when and how we do rally in any state, especially even in Ogun State, where the rally we hold tomorrow. Inshallah, last year to Dumari. This is not about fight. It's about a peaceful rally. And that rally we hold in Abeokuta tomorrow by God's grace. Not even the federal government, because the federal government does not represent us anymore. The 1914 amalgamation has already expired in 2014, and we have already given them notice as far back as December 16 that they should review that constitution, because that constitution is no longer working for us. So why should we listen to the Inspector General of Police that the rally tomorrow should not hold? Who is he to tell us that? He hasn't got no legal right anymore, because that constitution does not work in the Yoruba land again. Kò ṣiṣẹ́ mọ́. And that is why we are saying now, leave us alone and let us gather and speak to our people. Let's look at it this way. You continue to tell the people about election, because tomorrow rally we hold, just like all other rally across the different states we hold. If INEC says they've released the date for 2023 general election, we need to also convince our people why they must not go for that election. And that is the reason why we will hold rally in every state, including Ogun State tomorrow. Inshallah. Let us warn every police officer that will be on duty. We will capture your face, and your face will be sent to the International Criminal Court. We will capture your face, and your face will be sent to the international community around the world.
And I'm giving an offer this evening. Everybody that is going to the rally, if you don't have internet, please make sure you get in touch with us before tomorrow morning so that we can credit your phone and you're going to be on the internet and you will go live from every mobile phone tomorrow. And that will go across every state as well. You will be the CCTV. We have had enough of this government trying to threaten and bring kind of a fear among the Yoruba people. That must stop now. That will stop now, because that fraudulent constitution has been put as a void constitution as far back as the 17th of March, and every governor in the state was given another 30 days. But you refused to debate it in the House of Reps. So why should we listen to you as the governor of the state? Why should we listen to you? What gives you the right for Yoruba people that says we don't want to be part of Nigeria? You can be part of Nigeria. And Nigeria, there's nothing wrong in that. We have not told you not to be part of Nigeria, but you cannot dictate to us when rally holds in any time, during the day, during the night, during the evening. A Fulani does not tell us when he's going to kill us in the state. A Fulani man is operating 24/7, 7 days a week in Ogun State. We have our people that have become refugees in Benin Republic. So who gives you the authority to tell us that we cannot hold a rally, a peaceful rally under the international community, under the international law rather? So these are the points, and everyone must put this fear away. We have not started anything. All we are saying is we are going out for a peaceful rally, and everybody must join us together in Abeokuta tomorrow for the peaceful rally. We don't have any business with the federal government because the federal government refused to listen to us for the 90 days of the notice that was given to them based on that constitution. That constitution was given to us by the military, and the Yoruba people say we are no longer interested in that constitution. That constitution is no longer working on our behalf. And that means, as Yoruba people, we will hold ground until we get the Yoruba nation. We will continue to come out national police in any state. And let us warn everybody that says that if anything happens to any of our men, young men, women, tomorrow, day after, in any state for the rally, we will hold you accountable. We're not going to tell you what we're going to do, but we will hold you accountable back to the international community. We are not going to attack any police officer, any security officer, but if you do so in any state, even tomorrow in Abeokuta, we will show you that we are Yoruba people. And Somali rara, omokoto duro niwa. And Somali. Tabaduro tanwo yiniran is because we are respecting our prominent emeritus, Professor Banji Akintoye, and his organization called Ilanomo Odua. Nigeria, and no government have the audacity to tell us not to do a rally. Not even in any state called Lagos, not even in Ondo State, in Kwara, in Kogi. We are bringing rally to every state across the Yoruba land, and no one will stop that rally. Nobody will stop that rally. I want all the media houses in Nigeria to know that we will be in Abeokuta tomorrow, and nothing must happen to not even the bird coming to Abeokuta tomorrow. Not even the bird. You must not even attempt to arrest one person tomorrow. You must not. And I'm speaking directly to the Inspector General of Police. You will not arrest anybody tomorrow. Because that constitution that kept you as a Nigerian Inspector General of Police is no longer working in the Yoruba territory. It might be working in your own territory in the northern part, and the other part of the country is no longer working in the Yoruba land. And that is going to be what's going to happen from tomorrow. And we will continue to be a peace-loving people as Yoruba people. But tomorrow, nothing will happen to anyone making their way out for that demonstration called a peaceful rally in Abeokuta and Ilaro and the remaining part of the Yoruba land that wishes to take any rally across the land. Nothing, because a Fulani is operating. A 17-year-old boy was killed at about 9 o'clock this morning by a
Fulani terrorists in our land, and the governor has the audacity to tell us that we should not hold a rally. You don't have the right to tell us that. We are no longer taking any order from any governors anymore. That is already void. That is no longer, you can continue to run the state because we have left you to run the state as you wish. But the time for you to end running that state is getting closer, but it's not yet there. So, better, and let us continue with a peaceful gathering, rally. If a gunshot goes out tomorrow and anybody falls down and either die, injured, we will take every one of you to the international community and report you based on our intellectuals that are outside the country waiting for the image and everything that will be presented, and even the commissioner of the representing us anymore. Nigeria. But you are not representing us because we've been told that the constitution is void. So what gives you the audacity to tell us not to go out for a peaceful rally? Who gives you the audacity? Go after the terrorists that are killing us and making life miserable for Yoruba sons and daughters across the world and right inside the Yoruba land. That is the people that you should be going after, not us. And tomorrow, just like any other day, the rally goes ahead. A máa pàdé ní Aké lọ́la láṣẹ̀dùmarè. A máa pàdé ní Aké lágo 9 ló máa bẹ̀rẹ̀. If they like, let them deploy the military tonight. We will be there. And if the military shoots anyone, we will show them what we can do as Yoruba people from tomorrow. If the military takes any bullet on anyone tomorrow, we will show them what we can do as Yoruba people. It doesn't matter what you think we want to do, but we will show them. Because we are telling the international community today, the time is exactly 1734. Today is the 30th day of April. We have not done anything more than telling our people, all we are saying to our people, Yoruba nation now. This is what we are taking out tomorrow. Nothing more than that. Handbills, flyers, campaign. This is what we are taking out tomorrow. And that means if there is any gunshot in the rally, the responsibility goes on the governor of that state, that is Dapo Abiodun. And let him be sent this message directly that I, Olayomi Koiki, am telling him right now that we will do everything. He will not get to any part of the world anymore. We will take him to the ICC, which is the International Criminal Court, if anybody goes down tomorrow. We will tell the governor that he will not leave Nigeria. He will be put on the Interpol, being looked for tomorrow. Let's warn the governor of Ogun State, Dapo Abiodun, and the speaker and the remaining House of Reps. We know where every one of you are living across the land. Even those of you that think that we don't know where you live. We know where your businesses are. We know where your children are. We know where your wives are. You cannot continue to go into the homes of those organizers. And I am part of the organizer for tomorrow's rally. But what you've been doing is, and organize it. We will go after your family as well. We will go after one of you. The governor, all your children will also be gone after, because we have not done anything wrong according to the UNPO that we have been registered with. The UNPO guarantee every Yoruba sons and daughters to go and do a peaceful rally and nothing more than giving leaflets. If you want to do election 2023, go and do yours. We have not disturbed you, and you will not disturb us. And that goes to Osun State, and that goes to Kwara, that goes to Lagos. Anyone that is the handlers, the media handlers of the governor of Ogun State, tell him that we are passing this message to him today to control his bulldogs before tomorrow. Then, this message is for you all. It doesn't matter which of the governors that have spoken to you. That's fine. But we will be in the state tomorrow. Inshallah. And like I say, no sons and daughters of Yoruba land will be threatened by any governor. Because
that governor does not represent us anymore. That governor represents the federal government of the Fulani Caliphate, and you are no longer representing us as the Yoruba people. We have had enough of all the nonsense that you think you can do. Taba diju tan wo yin, an fún yín ní ọ̀wọ̀ tí yín ni. Ẹ fún wa ní ọ̀wọ̀ tiwa, ẹ rọra fi wá sílẹ̀. Ká rọra máa bá eré àníyàn yẹn lọ. Let us go and discuss to the people. Ẹ̀yin náà lọ máa campaign. Ẹ̀yin náà jáde kẹ́nà face election. Káwa náà jáde kánà face sọ pé Yorùbá nation now. Àwọn ò ní kẹ́ máa ṣe election, but if anybody gets hurt tomorrow, the governor of the state, the chief security of the state will be held responsible, and likewise the commissioner of the state and all the members of the House of Representatives. Every single one of you will know where you are living. Every single member of the House of Rep, where your wife is living, if it's not in a business, if it's in hotel in Iwa, if it's in business in Iwa, it has been given is what is with us right now as I speak. Every single one of you. Every businesses that you have across the Yoruba land has been delivered to us. And I'm talking to the members of the House of Representatives in Ogun State. So call your bulldogs to back down. Call your bulldogs to leave us alone, because it's hashtag Yoruba Nation now. Lẹ́ẹ̀kan sí gbogbo èèyàn ọmọ káàárọ̀ oòjíire ẹ ní láti bẹ̀rù kankan. Ìbẹ̀rù kankan sí mọ́ níbi tá a gbé dé. Ìbẹ̀rù kankan gbọ́dọ̀ sí mọ́, a gbọ́dọ̀ ṣojo. And I guess, hello. Mo gbọ́ yín. Mo gbọ́ yín dáadáa o. Ẹni kí ni ẹ repeat ẹ dáadáa. Mo gbọ́ yín kan tí ẹ sọ ọ̀rọ̀ tó dẹ̀ fi sọ yẹn, I think it was the network. Bear with us. We haven't opened the phone line. This broadcast is very long, but we're going to also allow you to contribute. Come on, Nipe. Òun fi authority sílẹ̀. It is not me. This authority is coming from every Yoruba sons and daughters. Dapo Abiodun, the governor of Ogun State, we have respected you. Respect us as Yoruba people coming out tomorrow. I have said it yesterday. One state will trigger the problem. Confirm àwọn Ìjẹ̀bú máa jáde lọ́la in Ogun State. Confirm Ìjẹ̀bú Òde láti Ṣàgẹ́rámù, láti Rẹ́mọ ni, láti Ìjẹ̀bú Òde ni, Ìjẹ̀bú Ìsànyìn ni, Ìláró ni, gbogbo wa máa pàdé ní Abẹ́òkúta lọ́la láṣẹ Èdùmàrè. If you like, go and defend that territory before we arrive tomorrow. Gbogbo wa máa pàdé láàárọ̀ níbẹ̀. Ṣẹ́ni ẹ̀fẹ́ gbọ́ ni, a sọ fún yín pé àwa gan ready láti gbà. Once again, a very good evening and welcome. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí tí ẹ ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa níbikíbi tí Ọlọ́run ti ní kí ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa. Kò sójó, kò sí ìbẹ̀rù. Kò sí kí ni mo sọ? Kò sí òjò mọ́, kò dẹ̀ sí ìbẹ̀rù. Ìbẹ̀rù ó ti kúrò lọ́dún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Gbogbo tí ẹ ṣe tí ẹ fi ń fi ìbẹ̀rù sí ẹ̀mí àwọn ọmọ Yorùbá àti ìyọkúrò. Mo ń gbọ́ yín dáadáa mà. Ó dà, ẹ ṣé gan ni. All right. Okay. Ó dà, ẹ ṣé gan ni mà. Ṣé rí pé no way for evil people. The governor, Dapo Abiodun, ìwọ gbọ́n, ìwọ fẹ́ kó àwọn parents ẹ kúrò nínú Ogun State. Address yẹn, òun ni wọ́n ti send sí mi nísìn. Ibi tó fẹ́ kó àwọn parents ẹ lọ, wọ́n ti send sí mi báyìí. Àwọn ò ní kankan ṣe pẹ̀lú ẹ o. Mo dẹ̀ ní kankan ṣe pẹ̀lú àwọn parents ẹ, torí èmi náà ní òbí, mo ní ìyá lọ́wọ́. But tó bá jẹ́ kí jàǹbá ṣẹlẹ̀ sọ́mọ ọlọ́mọ lọ́la, tí jàǹbá bá ṣẹlẹ̀ sọ́mọ ọlọ́mọ lọ́la, máa retí the same thing fún àwọn family tiẹ̀ náà. Wọ́n ní ó ti move àwọn parents ẹ̀ kúrò nínú Abẹ́òkúta, ìyẹn Dapo Abiodun. Ibi tó dẹ̀ kó wọn lọ, address ẹ̀ ti dọ́wọ́ mi báyìí, ó wà lórí fóònù mi.
The address of your parents, where they are living, is now in my possession. And he said, no retreat, no surrender. Ìtàgbédání yóò ṣeré. Àwa sọ fún ọlọ́pàá pé, are we still going with that? Constitution is no longer working for us. That constitution worked for your family and your House of Representatives and your cohorts. It doesn't represent any Yoruba sons and daughters. Gbogbo Yorùbá dẹ̀ ló ní kí n máa sọ fún ẹ. Gbogbo ọmọ Yorùbá níbi tó wà ló ní kí n máa sọ fún ẹ bẹ́ẹ̀. We open the phone line so that more of you will have opportunity to also engage with us. And let's go straight into some of the calls. Hello, good evening, caller. Ẹ bá máa ṣe kíákíá kò sásìkò rárá. Go straight to the point. Kíákíá. Ètí mo fẹ́ sọ òní wípé mi ò fẹ́ kẹ́ ìdísọ́ mi. Bó ṣe ń sẹ́ẹ̀dì sí ẹ̀yẹ́ máa tì mú. Ẹ jẹ́ kí wọ́n try kí wọ́n ṣe nonsense lọ́la. Then action will follow. Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan ni. Wọ́n ní action will follow. Gbogbo ọmọ Yorùbá ti ń sọ̀rọ̀. Wọ́n lásìkò ti tó afẹ́ lọ́lé. Ẹ̀yin kan lè máa sọ gbàtà fẹ́ ṣe rálì. Ìgbà tó bá wùn àlá máa ṣe rálì. Bóhùn àtàbá fẹ́ ṣe rálì lóru àṣẹ Fúlàní operate nínú Ògùn state. Ìwọ Dàpọ̀ Abíọ́dún àti gbogbo speaker àti House of Rep. Rí kankan ṣe sí. Àwa wá náà fẹ́ jáde afẹ́ ṣe rálì. Ìyẹn lẹ fẹ́ dá dúró irọ́ lẹ pa. Rálì ń bọ̀ lọ́la ní Abẹ́òkúta. Kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. Confirm gbogbo ọmọ Yorùbá ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbóhùn sókè. Bẹ́ẹ̀ ni ìgbà tó ṣẹlẹ̀ ni pé èmi tẹ́lẹ̀ ìkájú tẹ̀wé ọkọ̀ fẹ́ sọ tẹ́lẹ̀ ni pé kẹrì release gbogbo information wọn kẹrì release ẹ̀ síta tẹ́lẹ̀ kí gbogbo àkàdé information wọn mú ibi tán gbé mo ti wọlé ọpẹ́ pè látàná tẹ́lẹ̀ gbogbo ẹni pèsè bá ti fojú sí lára picture wọn àti information wọn ibi tán gbé kẹrì release ẹ̀ síta tó bá ti di pé ẹ bá ti fún wa ní ọ̀dà pé ẹ yà wọ bẹ̀ ẹ má wọrí pẹ̀lú gbogbo ẹbí tí máa ṣẹlẹ̀ ní tèmi nìyẹn. Ẹ ṣe gan ni. Lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ káàárọ̀ jíire ẹ máa jí wákàtí wa ní Abẹ́òkúta ní ọ̀la ní àṣẹ ti bàbá títọ́mọ ti tẹ̀mí mímọ́. Kò sí gọ́vnà kan àbí sínétọ̀ kan àbí spíkà kan tí kò ní lọ sí ìgbà tí wọ́n ń pa àwọn èèyàn ní ìlú Abẹ́òkúta ní ìlú Ògùn state àwọn Fúlàní tó ń ṣe jàǹbá ẹ̀wá náà ní kò ní sí rálì ìrọ̀lẹ́pa rálì máa hold l'Abẹ́òkúta ó dẹ̀ máa hold ní gbogbo state tó ń bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa ẹ bá gbóhùn sókè ní kíákíá àwọn mọ̀ kó wá sọ. Orúkọ mi ni Àyìndé láti Abẹ́òkúta. Ó ní mò ń bá ètò yín lọ bọ̀. Ó ní àwọn ìbéèrè kan sí méjì tí mo fẹ́ béèrè lórí ìjàgbara tá à ń ṣe lọ́wọ́ yìí. Àkọ́kọ́ ni pé à ń gbọ́ lọ́tún lósì pé àwọn ẹnìkan àti bàbá wa Ọbásanjọ́ pé wọ́n. Mo ti bàbá mi ẹ má yẹ ká tún mẹ́nu lọ síbẹ̀ yẹn mo wí pé mo disrespect yín Ọbásanjọ́ does not represent me. Bàbá Bánjí bàbá wa Afẹ́nifẹ́re wọ́n represent Afẹ́nifẹ́re wọ́n represent àwa so gbogbo yẹn ẹja àwọn sẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ Abẹ́òkúta là ń sọ lẹ́nìí. Ẹ ṣeun a máa respect yín lọ́la. Láṣẹ Èdùmàrè ẹ pàdé wa lákè lọ́la gbogbo tí gbogbo yẹn ìyẹn kàn wá ní tó bá wùn ní tó bá represent kọ́ bá lọ represent wọ́n represent àwa. Ẹ máa pè sórí ètò ẹ̀yin tẹ́tí mọ nọ́mbà +447594050979 Abẹ́òkúta rally hold tomorrow lágbára tàwọn tó láyé tó lọ́run àwọn kọ́lọ́ nílẹ̀ àwa la nílẹ̀ is not representing us is still representing the caliphate. Dàpọ̀ Abíọ́dún àti mọ̀bí tó kó àwọn òbí ẹ̀ sí ó ti wà lọ́wọ́ mi bí ṣe ń bẹ sọ̀rọ̀ tó bá ṣe pásá lọ́la àwọn náà fi pẹ́sẹ́ àmú ẹ lọ sí ICC International Criminal Court ibẹ̀ ni gbogbo yín máa kú sí pátápátá ẹgbọ́n òsókè ẹ tó bá ti ń pè ẹ bá máa mute ti sàlẹ̀ àfi gbọ́ ti sàlẹ̀. ẹ ló bàbá mi. mo ń gbọ́ yín. ẹ ló bàbá mi ẹ kó ètò. tó nìyẹn. ṣe rí wọ́n ń ṣeré ni wọ́n ní àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi orí ẹ̀ ló máa ṣẹlé. Àṣẹdùmarè. wọ́n eré náà ń ṣe ó máa hó èyí tẹ́ sọ yẹn kí ẹ gbọ́dọ̀ ṣáwà pẹ̀lú fóònù ẹ̀ pẹ̀lú dátà. Bẹ́ẹ̀ni. gbogbo nǹkan tó bá ṣe kán fídíò gbogbo ẹ̀ international kí ni máa rí. Bẹ́ẹ̀ni. wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn ní. Àṣẹdùmarè ó máa hó. ẹ ṣe gan ni gbogbo ẹni tó bá mọ Dàpọ̀ Abíọ́dún rí ọ̀rẹ́ ẹni ẹbí ẹni fámílì ẹni ẹ bá wa pè é àbájá àní kankan ṣe pẹ̀lú ẹ̀ àmọ́ à ń bọ̀ l'Abẹ́òkúta lọ́la kó máa gbà wá lálejò tó o bá lè fún wa lómi tútù máa yìnbọn tó máa bà kọ́kọ́ náà ọmọ wa nítorí pé tó bá ti bà wọ́n kú o wọ́n yè ní o wọ́n ṣe ní o ìwọ lọ a máa kọ́kọ́ forí ẹ̀ fágbọn bí ṣe sọ nìyẹn orí ta fífi fágbọn yẹn ọ̀nà púpọ̀ ni
ibi táwọn òye àti bàbá ẹ̀ wà, ibi tó ń kó wọn sá lọ àti mọ̀ bẹ̀, ibi tó kó àwọn ìyàwó àtọmọ ẹ̀ sí àti mọ̀ bẹ̀, àwọn tó ń bẹ̀ jẹ tó ń bẹ̀ mu ní House of Rep gbogbo wọn pátápátá la mọ̀ ibi tó ń gbé nínú Abẹ́òkúta àti tó ní lẹ́sẹ̀kọ́ tó ní sí Banana Island, gbogbo data yẹn ló ti wà lọ́wọ́ wa and that goes to every state. Gbogbo yín pátápátá hòtẹ́ẹ̀lì tẹ ní ni, ilé epo tẹ ní ni, everything ló ti fún wa lọ́wọ́, ó ti wà lọ́wọ́ wa báyìí. Tàbá ń bá yín ṣeré à ń respect yín ni gẹ́gẹ́ bí ọmọlúàbí tó ṣì wà pẹ̀lú wa. Ẹgbẹ́ òsókè. À ń gbọ́ yín. Nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn tó bá wá sábẹ́kúta tó àwọn bíbí sùn màá fún yín ládírẹ́sì ilé mi kan. Ẹ ṣé gan màmá wa. Thank you very much. Gbogbo ẹ̀ ló wà. Ẹ bá mú pen and paper. Ẹ ṣé gan ni. Ó dẹ̀ lè gba more than 10 people. Ẹ ṣé gan ni màmá wa. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ má tí lọ ẹ jẹ́ sáré mú nọ́mbà yẹn kí nọ́mbà yẹn má bàa lọ, ẹ má tí kúrò lórí line. Ẹ ṣé gan ni. Àwọn màmá alálùbáríkà nìyẹn. Wọ́n ní gbogbo ẹni tó bá wá sábẹ́kúta bí atílẹ̀ bá ṣú tẹ̀ ráyè délé ibi tẹ́ máa lè sùn tí àyè máa gbà yín bó jẹ́ inú ọgbà lásán ni èèyàn bá tẹ́ni tó bá sùn ilẹ̀ ti mọ́. Ẹ ṣé gan ni màmá wa. Màá pè yín lẹ́yìn ètò àgbà details yẹn dání sọ́wọ́. Mo fi tìfẹ́tìfẹ́ ni mo fi ń kí gbogbo wa pé a kú oríire. Àní oríire ta sọ ni pé Yorùbá nation ti dúró, kò ń ṣèmi ni mò ń sọ. Ní tẹ̀mí ní tilé ayé Yorùbá nation ti dúró. A ti sọ pé àbá politician kankan jà àmọ́ wọ́n gbọ́dọ̀ disrespect wa. À ń bọ̀ l'Abẹ́òkúta lọ́la. Tí tèmi kọ́ ni mo sọ, gbogbo ọmọ Yorùbá ló ń sọ. Ẹ gbóhùn sókè bàbá wa tó wà lórí ìlà. Mo fi tìfẹ́tìfẹ́ kí yín. Now no going back. Yorùbá nation. Now enough is enough. Enough is enough. Enough is enough. Gbogbo tó fi ń dẹ́rù bà wá yẹn ó ti tán. Ẹ̀rù tó fi máa dábàá wá ni wípé kò sí kan àti ń bẹ̀rù. Ìyẹn ti kọjá tipẹ́tipẹ́. Wọ́n ní tí wọ́n bá lé ewúrẹ́ kan ògiri ó máa yí ojú padà. Tí ó bá dẹ̀ ṣe ń rí ẹni tí eégún bá ń lé ni kó máa rọ́jú bó ṣe ń rí ara ayé ló rẹ èrò ọ̀run. Bẹ́ẹ̀ni. Nǹkan tó bá fẹ́ ṣe we are ready for them. Bẹ́ẹ̀ni. He has get to that point. He has gotten to that point. Ṣùgbọ́n ni. Ṣé gbọ́ Ọlọ́run á wà pẹ̀lú yín? Gbogbo tó ń ṣe yẹn as the last caller has said, gbogbo ẹni tó bá ti lọ ẹ fi bẹ̀rù kó lọ́kàn. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa. Àmín. And that rally will be. Láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni bàbá wa. Mo kí gbogbo wa sẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa fi hulẹ̀hulẹ̀ máa fi hàn wá pé wọ́n máa kó àmì síta, wọ́n kó ọlọ́pàá síta, wọ́n kó operation boss síta. Ìyẹn ti kọjá, àsìkò yẹn a ti fún wọn láyè. Àsìkò tó wà nísìn ni pé a máa jáde nígbà tó bá ń wà nítorí pé Fúlàní ò kí ń dágbére, wọ́n kì í sọ fún wa nígbà tó bá fẹ́ gé wa lórí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa máa mute tabẹ́lẹ̀ ká lè gbọ́ yín dáadáa. Ẹ bọ̀ sórí ètò Abẹ́òkúta lọ́la ló máa ṣẹlẹ̀ àti Ìlárò. Ẹ kú iṣẹ́ ìlú. Èmi kàn fẹ́ wọ̀nù Dàpọ̀ Abíọ́dún mẹ́. Èmi fẹ́ wọ̀nù ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ ayé. Mo fẹ́ wọ̀nù ẹ̀ gidi tó bá ọmọ ọmọ kó máa wà lórí láì ní wọn máa gbọ́. Àwọn èèyàn máa jáde sí Abẹ́òkúta láti wá ṣe peaceful rally. Dàpọ̀ Abíọ́dún tó o bá fọwọ́ kan ẹnì kankan nù wọn òkú ẹ̀ náà máa gbé. Kó o mọ̀ mi sílẹ̀. Tó o bá fọwọ́ kan ẹnì kankan nínú àwọn ọmọ yẹn òkú ẹ̀ náà máa gbé. Kò ń ṣàyí ẹ. Kó o tètè yá gbọ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Kó o mọ̀ mi sílẹ̀. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan ṣiṣẹ́ àníkọ́ máa gbáradì fún wa à ń bọ̀ l'Abẹ́òkúta àbáyàn kankan jà ó ju pé à máa wọ́de Yorùbá nation now Yorùbá nation now ìta mú bọ̀ nìyẹn fún gbogbo àwọn Abẹ́òkúta. Ẹ máa pè é jẹ́ agbọ́hùn yín +447594050979 ní stéètì kọ̀ọ̀kan à máa wá 24 hours before the rally láti wá sọ fún wọn pé kọ́ máa retí wa kọ́ máa gbà wá lálejò. Ẹ káàbọ̀ sórí ètò ibo orúkọ yín lẹ ti ń pè kẹ́ bá wa tètè sọ ní kíákíá tá a mọ̀ kó wá sọ. Vietnam. Ẹjọ́ tí ẹ bá ti ẹjọ́ bá tún máa announce lórí media in case Dàpọ̀ Abíọ́dún yẹn in case tó bá lọ do it so stupid ìlú tó bá ń lọ kẹjẹ kí n mọ̀ mo ṣe láwọn tán pọ̀ káàkiri tán lè welcome náà dẹ̀ airport náà máa ẹ ṣé gan ni ẹ ṣé gan ni wọ́n ní Dàpọ̀ Abíọ́dún wọ́n ní gbogbo ìlú tó bá fẹ́ lọ àwọn kan ẹ má ti lọ torí mo fẹ́ mú nọ́mbà yẹn sílẹ̀ àwọn nọ́mbà kan wà tá a máa mú sílẹ̀ a máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn à sálámọ̀ sí wọn ibi tó bá lọ ni o lọ kí wọn l'Amẹ́ríkà ni o fẹ́ kí wọn ní Europe ni wọn náà máa wá sálámọ̀ sí ẹ bó ṣe máa rí nìyẹn ẹ ṣé gan ni kò tún wá jẹ́ Dàpọ̀ Abíọ́dún nìkan èmi á tó wá àdìmọ́ gbogbo speaker House of Representatives gbogbo yín pátápátá ni dátà yín ó ti wà lọ́wọ́ wa a fún yín ní tọ̀wọ́ yín ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ fi wá sílẹ̀ o
Fúlàní là ń bá jà ṣe rí gbogbo táwọn èèyàn sọ pé ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú ilé à ń respect yín ni o amọ́ta lè ṣe o but à ń respect yín ẹ respect ara yín o èní ọjọ́ Jímọ̀ ẹ gbóhùn sókè bàbá wa ẹ káàbọ̀ sórí ètò. Hello bàbá kó ẹkú iṣẹ́. Mo fi tìfẹ́ kí yín. Lẹ́rí ọ̀rọ̀ tèmi ò pọ̀. Kí nígbà tí àwọn speaker yẹn wà ẹ bá kí connect speaker yẹn. Mo ń gbọ́ yín sà loud and clear. Tá a bá fẹ́ jáde pé we are peaceful protesters. Why would federal government decide to threaten us because we want to come out and protest? Now this country is fucking not working. We are peaceful protesters. We are coming out as peaceful protesters. And you want that to be so wonderful. It means there is something bad. It means you are not running the country in the right way. It means you are oppressing people. And for how long will you continue to oppress people? People will stand and they will fight for their rights. And this is not going to stop. It will continue and continue. That is what I've got to say there. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni àníṣe gbogbo ẹni tó bá ṣe ń darapọ̀ mọ́ wa wọ́n ní Dàpọ̀ Abíọ́dún ti kó ìyá àti bàbá ẹ̀ kúrò nínú ìlú Ogun State bí ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ àdírẹ́sì ibi tó kó wọn lọ ẹ̀yẹ́ fìyẹn sílẹ̀ ó ti wà lórí fóònù mi. Dàpọ̀ Abíọ́dún ẹni tó bá mọ̀ ọ́ àwọ̀ ọ̀bẹ ìjà but ó gbọ́dọ̀ bá wa jà nǹkan kan gbọ́dọ̀ ṣe gbogbo wa tá à ń bọ̀ lọ́la nílùú Abẹ́òkúta ẹ máa retí wa Yorùbá Nation now nílùú Abẹ́òkúta lọ́la láṣẹ Èdùmàrè ẹ sọ fún àwọn bulldog yín pé à ń bọ̀ lọ́la ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀gágun Akinyin. the general of our time Mr. Adelompe láti New York. Thank you very much. Inú mi dùn ara mi ṣe ń já gágá if you need a soldier we are here for you. Ẹ ṣé gan ni. If you need àtẹ̀tí ní àwọn Yorùbá sójà Yorùbá àwọn volunteer. Ẹ ṣé gan ni. Volunteer títí àfi gbogbo nǹkan volunteer. Ẹ ṣé gan ni. And if you need any help Ẹ ṣé gan ni. this is the third time tí ma sọ pé ẹ bá ní Bẹ́ẹ̀ni mo mọ̀ bẹ́ẹ̀ni ó yé mi bẹ́ẹ̀ni. all from my side. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Èmi mo ti ń ṣe mo Ẹ ti ṣé wà gan ni. nínú ẹ̀jẹ̀. Ẹ ṣé gan In ni. fact wọ́n ti brainwash àwọn tiwantiwa dípò pé àwọn mi ò mọ the right thing. Ẹ ṣé gan ni. Until wọ́n bá ti jáde kó Naija ló ṣùgbọ́n a ní sápò bẹ́ẹ̀ a ti ń sá ti pẹ́ ó ti come to an end a ní sápò nínú Naija mọ́. Bẹ́ẹ̀ni. Gbogbo wa tá a wà lókè òkun gbogbo wa la fẹ́ wálé gbogbo wa pátápátá la fẹ́ wálé ṣé a gbọ́dọ̀ máa ṣerú lọ nílùú ni kí ni ìlú tí wọ́n wà bẹ́ẹ̀ fún wọ́n bá ti bí ìyáláyà Ṣèyí Mákindé ìyáláyà tó yàlàyà là bàbá ẹ̀ tó bá ti bí ire kó gbégbèsè gbígbèsè àmọ́ ìgbé ilé ò ní gbà ọ̀nà ò ní gbà Bẹ́ẹ̀ni. ilé ò ní gbà ọ̀nà ò ní gbà ilé ò ní gbà àtọmọ́ àtọbásọjú àti gbogbo wọn o àkútùkù wọn lọ́dọ̀ àwọn atọ́kùn má pa àmọ̀nà ọ̀run má lè lọ àwọn bàbá òṣì. Ẹ ṣé gan ni. lórí ọ̀rọ̀ tá a wà yìí a nídìí àwọn èrò nídìí láti bẹ̀rù mọ́ ìbẹ̀rù ti pín tóró ti ń pín ilé ayé wa lẹ́mìí wọ́n ti pín wa lẹ́mìí ti pẹ́ wọ́n ti kó wa sínú oko ẹrú ti pẹ́ ṣiṣẹ́ fún wa jẹ́ ká mọ̀ bóyá ọmọ Nàìjíríà ni wá bóyá àwa láti fi kọ́ ni ṣùgbọ́n nísìnyí kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà mọ́ Nàìjíríà ti ẹ̀sìpáyà Nàìjíríà ti kú a ti gbé e sí Nàìjíríà ti kú a ti gbé e sí Oòduà ti dìde Biafra ti dìde àwọn Haúsá gbọ́n ti dìde lẹ́yìn ara wọn lẹ́yìn gbogbo ara wọn lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní àwọn òṣè Fúlàní ló ààrẹ ṣèrò Fúlàní tó bá fẹ́ wá bá wa ṣiṣẹ́ nílùú wa kan forúkọ lẹ̀ kan máa gbé láàrin kan yẹ gbé inú gbóbi ẹranko àwọn lórí burúkú àtòkù má bu àmọ̀nà ọ̀run má gbogbo àwọn tó gbàgbọ́dẹ̀ fún àwọn ọmọ Yorùbá gbogbo wọn la máa pa gbogbo wọn la máa pa kò ń ṣẹ̀ṣẹ̀ tẹ́ bá mọ ọmọ kẹ́ ẹ yanjú ẹ̀
kò ṣẹ̀ṣẹ̀ because wọ́n ti pa àwọn ìyá wa wọ́n ti pa àwọn bàbá wa wọ́n ti pa wọ́n ti pa everybody dànù ní lẹ́bídé torí táwọn èèyàn bá róúnjẹ jẹ ẹ̀ ń pa wọ́n ni táwọn èèyàn bá rí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ń pa wọ́n ni no good road no good health ẹ̀ ń pa wọ́n ni gbogbo nǹkan tó ṣe yẹn gbogbo àwọn ọmọ àtàwọn ọ̀dọ́mọdọ́mọ gbogbo nǹkan tó kójọ yẹn pátá ló máa fi ojú sunkún ẹ̀ tó fi mọ́ bàbọ̀ bá sojú àtọwọ́ ẹ̀ àti gbogbo àwọn ọmọ ẹ̀ pátá torí ọ̀ọ́ni ire fún ọ̀rọ̀ rírù wa ọ̀rọ̀ ire rù Tinubu olórí burúkú ni Tinubu èmi sọ àwíkóńkó lèmi kò sẹ́ tí ó mọ̀ olórí burúkú ni Tinubu àbọ̀dé tó fẹ́ gbà yẹn bá gbà tán àwọn gbúdọ̀ díẹ̀ àwọn MC Olúọmọ gbogbo wọn tọba ọmọ ẹ̀gbọ́n lè dúró kọ́ fi gbogbo Òṣòdì kọ́ fi gbogbo Èkó kọ́ fi kọ́bọ̀jọ ọ̀ lè dúró tí wàhálà yẹn bá ṣẹlẹ̀. wọ́n tó bẹ́ẹ̀ àtẹ̀ ní láti máa fa náà ọ̀ tó bẹ́ẹ̀ ọ̀pọ̀ tó ìyálà yàlà wọn ò tí ì tó bẹ́ẹ̀ wọ́pọ̀ tó ẹ̀yà fífẹ́ lómi láyé bàbá mi ẹ ṣé gan ni thank you very much. a nídìí láti bẹ̀rẹ̀ sí máa ṣe àkóso gbogbo ètò. a máa sọ yẹn lẹ́yìn ẹjẹ́ máa sọ yẹn lẹ́yìn ká máa sọ gbogbo ẹ̀ lórí ètò ẹ ṣé gan ni mo ti mọ mọ́mẹ́ tó ń pè orúkọ yín wà lórí fóònù tí mo save ẹ̀ dáadáa ṣe rí àwọn kan wà ẹ rò pé Koiki nìkan ló ń dún màhúnmàhún àwọn tó ń bẹ lẹ́yìn Koiki wọ́n pọ̀ rẹpẹtẹ left and right inside the Yoruba land and outside the Yoruba land ẹ rò pé bàbá wa Professor Banji Akintoye nìkan ló ń dún àwọn tó wà lábẹ́ bàbá wa pọ̀ ẹ rò pé Chief Sunday Igboho nìkan ló ń dún àwọn tó ń bẹ lábẹ́ Sunday Igboho wọ́n pọ̀ rẹpẹtẹ ní ọ̀la a máa pàdé lábẹ́kúta láṣìṣẹ́ Èdùmàrè confam ni mo sọ fún yín yẹn ẹ sọ fún kó de ṣòkòtò ẹ̀ dáadáa ó máa retí wa lọ́la nílùú Abẹ́òkúta tó bá wù wọ́n kọ́ lọ máa kó gòdògòdò bọ̀ á sọ fún wọn pé ICC gbogbo wọn máa sun ẹ̀wọ̀n pátá ni ẹ̀wọ̀n lẹ́ máa sùn sí bọ̀ àwa fi yé yín pé ọmọ Yorùbá ni gbogbo wa ọmọ Yorùbá bóyá inú Ògùn state ní gbogbo wàhálà Nàìjíríà ló ti máa bẹ̀rẹ̀ lọ́la tẹ́ ẹ̀ bá jẹ́ ká kọjá lọ sí bá ṣe ń lọ bóyá inú Ògùn state ní gbogbo ẹ̀ máa ti bẹ̀rẹ̀ mo ti máa sọ fún yín confam ọmọ Ìjẹ̀bú Òde ẹ̀rí ìrànwọ́ lọ́la confam ni mo sọ fún yín. Once again, +447594050979. Ẹgbọ́n sókè ẹni tó ń pè wá ẹ káàbọ̀ sórí ètò. Ẹrù bá ń ṣeré ni. Mr. Koiki, pẹ̀lú lọ sọ̀rọ̀ láti South Africa. Gbọ́ yín. Èmi náà mo ti send message sí lórí mo ti send message sí tẹ́lẹ̀ reply mi. So èmi náà fẹ́ contribute gbọ́dọ̀ jẹ́ pé nítorí àwọn tó ń lọ ṣe rally lọ́la. No problem àṣètò yẹn kódà a ti rán wọn náà nǹkan pápánu tó máa jẹ lọ́la lágbára Yorùbá nation now kò sí kankan tó máa dá dúró no problem lágbára Ọlọ́run à ń bọ̀ lọ́la kò sí tó máa dá dúró òun la sọ yẹn gbogbo ẹni tó bá ń bọ̀ lọ́la ẹ pàdé wa ní point àti ń pàdé tàti máa gbéra gbogbo yín ti mọ bí tàti ń pàdé àbí ẹ pàdé wa ní sókà tàti máa gbéra lọ́la Abẹ́òkúta à ń bọ̀ lọ́la gbogbo ọmọ Ìbàdàn tó bá ń lọ lọ́la tó bá ní mọ́tò máa bọ̀ lọ́la àgbà mọ́tò ẹrù pa ń ṣeré ni ṣẹrù pa ń ṣeré ni gbogbo ẹni tó bá ní owó mọ́tò láti gbéra ní state kankan ẹ consult me before tonight kílẹ̀ tó mọ́ à send owó sákàǹtì yín ẹ máa bá wa ní Abẹ́òkúta lọ́la ò ń bọ̀ láti Kogi ni máa tètè jí bọ̀ lọ́la tó bá sì lè gbéra lálẹ́ tó bá pé Fúlàní ò ní pàdé ẹ lọ́nà jẹ́ kó dàrọ́ la kó máa pọ̀ à ń bọ̀ lábẹ́òkúta lọ́la wọ́n ní ta bá máa sọ pé bóyá Abẹ́òkúta la máa sùn sílẹ̀ tí lọ́la máa fi mọ́ ibẹ̀ la máa sùn ẹ sọ fún Dàpọ̀ Abíọ́dún ẹ pé dáadáa èyí tẹ jẹ́ sàwáwú ẹ̀ èyí tẹ jẹ́ bàbá ẹ̀ tẹ jẹ́ ìyẹ́ ẹ sọ fún pé à ń bọ̀ lọ́la à ń bọ̀ lábẹ́òkúta lọ́la tá lóhun tó lè máa sọ fún wa pé kí ni kàn mí pẹ̀lú commissioner of police I don't have any business with the commissioner of police ta ló ń jẹ́ commissioner of police kò ní ìwò lẹ́ẹ̀mejì commissioner of police ò ní ìwò lẹ́ẹ̀mejì not even the IG kò tó bẹ́ẹ̀ ni mo sọ a fi wọ̀nyí pé confam ọmọ Yorùbá ló ń bọ̀ lọ́la èmi ti sọ sẹ́ẹ̀ Ògùn state ò ní gbà ní gbogbo tó wà lẹ̀ gbogbo ọmọ tó bá wà lógùn state ẹ dira ẹ gbọ́ Ògùn gidi sára à ń bọ̀ lọ́la kò sí bàbá lẹ́yìn tó ní sọ pé ká má débẹ̀ lọ́la ta lẹ́yìn tẹ́ máa ní ká má wà lọ́la
ẹ̀yin lẹ́ máa sọ̀gbà tá a fẹ́ ṣe rálì kí ní kàn yín pẹ̀lú tiwa nígbà tẹ́yìn ṣe awuyewuye PDP APC ayọ̀yín lẹ́nu ni gbogbo ẹni tó bá ní oògùn ẹ lọ máa tẹ́po sí gbogbo ẹni tó bá ní Quran ẹ tètè máa lọ ka gbogbo kúnkúṣì tó bá wà níbẹ̀ Abẹ́òkúta lọ́la ẹ pàdé wa ní Aké láago 9 we are not going to change the venue Aké yẹn náà láti máa pàdé tó bá wù yín kẹ́ kó sójà wá gbogbo ẹni tó bá ní internet ẹ jẹ́ ká mọ̀ a máa credit gbogbo yín pátápátá ẹ máa ní internet live broadcast from different platforms all over the world everybody will congregate and see what is happening tẹ́ bá fẹ́ jẹ́ kí wàrà kó fọ́ gbogbo ẹ̀ lọ́la kó kúkú bẹ̀rẹ̀ láti inú Abẹ́òkúta lọ́la Abẹ́òkúta náà kúkú ló dá gbogbo wàhálà sílẹ̀ tó pọ̀ jù àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni hello caller. Hello. Hello, good afternoon, sir. I'm addressing this to the whole Yoruba citizen. Come and gbọ́ mi by. Tomorrow, no going back. And number one, we are not under Nigeria. So kò sí any right fún ọlọ́pàá kankan, any Nigeria, anything tó bá tẹ̀ sí ìjọmọ́ Nigeria and what's it called program kò ní ṣe pẹ̀lú wa. We are going with full force. Ẹni tó bá wá bí ìdá tó mọ̀ pé bàbá ńlá kò bàbá ẹ̀ ló bí àti ìyá ẹ̀ ló bí kó wá stop ẹ̀. Then number 2, wọ́n ní right láti stop wa. Sí London constitution wọn. So a ní right láti lọ. Bẹ́ẹ̀ni tó bá ní òun fẹ́ tẹ́ kó bọ́ síta. Wọ́n rò bóyá àwọn lè ṣe tẹ́ káwọn lọ hide síbì kan káwọn máa ṣe kíní kan kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwa kan ti rẹ̀. Àti rẹ́dì because gómìnà ti ń sọ pé kò sẹ́díbọ̀dì tó lè separate Fúlàní wà sí fún pálásẹ̀ ní wíìsì ó máa pàṣẹ nínú tàbá ẹ̀ àtàsùn ẹ̀ not Yorùbá citizen ọ̀gá àmọ̀ pé kútùkú àrùn ọ̀tún ẹ̀yẹ tó bá mọ̀ bẹ́ẹ̀. Gbogbo abiyamọ sọ pé kò séwu ní lọ́la sẹ́ẹ̀ ọ̀la ń jẹ́ ilẹ̀ ti fẹ́ mọ́ gbogbo ẹni tó bá fẹ́ lọ láǹfààní àti ní mọ́tò yìí kódà máa tún lọ sanwó pé kó lọ gba extra bus tó máa gbé wa láti Ìbàdàn lọ́la I'm gonna be telling the boys ẹ bá ń pe àwọn ọmọ yẹn kó order 2 extra buses gbogbo ẹni tó bá ní àǹfààní tó bá fẹ́ gbéra láti Ìbàdàn ẹ jẹ́ ká tètè máa mọ̀ ẹ pàdé wa ní Sókàtà before 7 o'clock ní Abẹ́òkúta lọ́la ìbàbá irọ́ ni a tún order another extra 2 buses gbogbo ẹni tó ń bọ̀ láti Èkó ẹ jẹ́ ká tètè mọ̀ gbogbo unit wa pátápátá Abẹ́òkúta láti máa pàdé lọ́la tani Dàpọ̀ Abíọ́dún tó máa sọ fún wa pé ká máa wà lọ́la Abẹ́òkúta lọ́la who is he to tell us that who is he ta lòun tó fi sọ fún wa pé ká máa wà ṣe rally l'Abẹ́òkúta lọ́la who is he to tell us that ìwọ kọ́ wọn bíi tiẹ̀ o kú wọn kúrò nínú Abẹ́òkúta àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo ibi tó ń gbé àti kó yà tún mú wọn kúrò níbẹ̀ ẹ máa mú wọn káàkiri gbogbo yín pátápátá no retreat no surrender kò sí ìsinmi fẹ́yìn kò sí ìsinmi ẹ̀yin náà ní ní sinmi la sọ sẹ́ẹ̀ no retreat no surrender ẹgbọ́n sókè bàbá wa tó wà lórí ìlà ẹ̀rù pa ń ṣeré ni pẹ̀lú gbogbo yín ẹ máa retí wa l'Abẹ́òkúta lọ́la. àwọn náà fẹ́ support àwọn ẹ̀kọ́ ìjà tó máa wá lọ́la ẹni gbogbo tó àwọn tó fẹ́ ta Ghana tó fẹ́ ta pure water tó fẹ́ ta mineral fẹ́ send owó àwọn náà fẹ́ send owó fẹ́ support wọn fọdà everybody wá síta ọkọ ní fishment to encourage them so let me know how to send the money. No problem. Abẹ́òkúta is going to happen tomorrow confirm tomorrow màá ní kódà a máa lọ àyà bọ́ọ̀sì yẹn sílẹ̀ ó máa débì báyìí láàárọ̀ ọ̀la 18-seater passenger tó máa gbé wa pẹ̀lú gbogbo tá a bá ní lọ́wọ́ we are heading to Abẹ́òkúta talent tó sọ pé ká máa wà sábẹ́ what the hell is Dàpọ̀ Abíọ́dún what the hell are you to tell us when to do rally ìwọ rí nígbà táwọn èèyàn wa tó ń lọ sí Benin tó lọ ń ṣe refugee ní Benin ìwọ rí nígbà tó ń gé tí Fúlàní géèyàn lórí ṣé Fúlàní gbàyè lọ́wọ́. kọ́là ẹ ti wọlé pẹ̀lú ètò nìyẹn. Èmi mò ń sọ̀rọ̀ láti Ajégúnlẹ̀ bàbá tí mi bá ń sọ̀rọ̀ nípa ti Port Authority. Oh yes. Ẹ wò ó no going back o no going back kò sí anybody láyé yìí tó lè dẹ̀rù bá ọmọ o kò sí ẹ̀dá kankan láyé yìí tó lè dẹ̀rù bá ọmọ because tó bá fi lè ṣe anything ọkọ̀ máa sùn ní ọ̀ní tí mọ́ ni. Enough is enough èmi gan mò ń bọ́ mẹ́yẹ ní àárọ̀ ọ̀la omi mọ́ Aké láti máa pàdé Aké láti máa pàdé bẹ́ẹ̀ ni ẹ̀pàdé wa láké gbogbo ẹni tó bá ní financial difficulty díẹ̀ fún ìkànnì méjì tó lè l'Abẹ́òkúta jẹ́ kí n tètè mọ̀ lálẹ́ yìí kò send account number yẹn á pàdé l'Abẹ́òkúta lọ́la sẹ́ẹ̀ kò séwu ni mo sọ kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ ẹ ṣe gan ni bàbá mi moment tó ń pè ẹ pè mí lẹ́yìn ètò no problem moment tó ń sọ̀rọ̀ agbára Ọlọ́run la sọ ẹ̀yin máa dẹ́rù bà wá
ẹ̀yin wo lẹ ti máa dẹ́rù bà wá ẹ ti kó dẹ̀rù bà àwọn ọmọ Yorùbá gbogbo wọn bẹ̀rù ẹlòmíì ò tẹ̀ tó ẹ̀wọ̀n mọ́ pé kó lè sọ tó ń dùn lọ́kàn kó lè sọ tó ń dùn lọ́kàn ìta ń bọ̀ ni pé tomorrow no retreat no surrender Yorùbá nation tó bá jẹ́ pé kó fọ́ gbogbo ẹ̀ lọ́la lápá àwọn tí mi kó fọ́ o kò tó bá yẹ pé nu Ògùn State ló ti fẹ́ fọ́ lọ́la kó yà tètè rú kó rú bí omi ẹrú nǹkan kan ló máa rú mo ti sọ fún yín tomorrow we are coming ta lẹ́yìn tẹ̀ ń sọ fún wa pé ká má wà who the hell are you anas lábẹ́ constitution mọ̀ ìwọ ní ká má wà who the hell are you to tell us that ta ni wọ́ I think we have another caller there hello caller ẹ̀rọ bá ń ṣeré ni no retreat no surrender ẹ̀gbọ́n sókè màmá wa. Láyọ̀mí, hello. mo ń gbọ́ yín màmá wa ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín mà. Okay, well, I can't hear you on Yoruba. I just want to make a contribution. Oh, go ahead, yes. Because yes, I am very ashamed of Nigerian government. How can youths carry black cards on their hands? How can they be a threat to the federal government? Huh? Nigerians are not ashamed of themselves that youths are threatening them just with a card in their hand. And the Fulani are carrying AK-47 all over the place. Huh? So no retreat, no surrender. Yoruba nation, Biafra nation, Nigeria disintegration. That is where we are. Nigeria is not a country again. Okay? Let them carry all their threats everywhere they want. We stand where we are. We're not afraid of them anymore. That's what I want to say, my brother. Thank you very much. All hail the Biafra brothers and sisters and the remaining freedom fighters that want the breakaway from this contraction called Nigeria. It's not working. We cannot be controlled by the Fulani Caliphate anymore. Hello, caller. Eba, mute the background. Hello. Mute the background. You mole dada. Yeah. Hello. Go ahead. I'm going. Yeah. Ètò nìyẹn. Kò sí wàhálà lọ́la, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan. Rally máa go. Ó máa hold. Àyàfẹ́ àbí tó wáyé pé ó fẹ́ fi ogun àwọn ọmọ ẹ̀rú bọ́ lókù. Rally máa hold. Ìyà yẹn ti pọ̀ jù. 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 Gbogbo nǹkan kò sí nǹkan táwọn èèyàn benefit. Tó bá máa fọ́ lójú lọ́la kó bá fọ́ lójú. Tó bá fi lè pa èèyàn tó bá fi lè ṣe nígbà èèyàn kan léṣe. Wọ́n ti start nìyẹn kò ní dúró mọ́. Ìgbà àwọn èèyàn ti rẹ́dì gan. Àwọn èèyàn ti rẹ́dì. Kò sọ̀rọ̀ èrè wọ́n ti rẹ́dì. Àgbọ́lé ni wọ́n ṣe wò wọ́n yẹn. Wọ́n ti rẹ́dì gan. Wọ́n bá bí wọn dá lọ́la. Kọ́ àtàkì èèyàn kan. Wọ́n á ríran wọ́n á mọ̀ bá èèyàn ti rẹ́dì. Wọ́n á ríran wò. Anybody ti dó pẹ̀lú dátà. Gbogbo tàwa tó gbó nǹkan tábà ní tábà fi sọ̀pọ̀tì wọn àti tó àdó dédé. Yóò pààlà. Ẹ máa bẹ́ tò lọ. Ṣé gan ni? Lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tí ó ń sọ fún Dàpọ̀ Abíọ́dún tó ń fi lọ́kàn balẹ̀ pé kó máa hú hòhòhò mọ́ wa. We are not taking orders from the Commissioner for Police. Forget about gbogbo tẹ̀bánkà nínú gbogbo pépà yẹn. Forget about that. I am telling all the Nigerian media kó pàdé wa lábẹ́kúta lọ́la. Let them meet us there. À ń bọ̀ lábẹ́kúta. Ẹ bá ń wùtà ló wà mẹ́. Ẹ bá ń sọ fún wọn pé à ń bọ̀ lọ́la sẹ́. Ọ̀la lọ́la ń jẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ pàdé wa ẹ pàdé wa láàárọ̀ láti sókà àti máa gbéra. 7 o'clock àti máa rẹ́dì láti gbéra. Kò sí kankan tó ń bọ̀ sẹ́ẹ̀. Nítorí pé ẹ̀tọ́ wa là ń jà fún. We are fighting for what belongs to us for a very long time. Once again, a very good evening. It's exactly 12 minutes past, and like I said, we will take a few more calls, and I will bring the show down towards the end of this broadcast. Hello, caller. Okay, I think there's a delay. Hello, Mr. Koiki. Go ahead. You are live. À ń gbọ́ yín màmá wa ẹ ti wọlé ẹ máa sọ̀rọ̀ lọ loud and clear ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ ṣé gidi gan ni fún program yìí aráyọ̀ lálágbára ọlọ́run ó máa work through. Ṣé láwọn pípọ̀ ìtàn bá jẹ́ kí fọ́kọ̀ fún wọn ní mọ̀ọ́kan tí wọ́n ń ṣe. Ìjọ tó wá sílé Mr. Sunday Igboho I was on the line throughout tẹ́fí ṣe broadcast mo wà níbẹ̀ títí ẹ fi lọ ṣí gate that white van tó wà níwájú gate. I saw everything. But adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí yín kò dẹ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí Mr. Sunday Igboho. But ọláyẹn lágbára Ọlọ́run á fún yín ní strength. Á ṣe é ṣe lórúkọ Jésù. Abẹ́òkúta tẹ̀ ń lọ lọ́la ọmọ Abẹ́òkúta ni mí. A throw stone sí Aké nílé mi lábẹ́òkúta. But God will see you
breakthrough in Jesus' name. Amen. That's just what I need to say. Amen. Inshallah, ní ti gbogbo àwọn tó láyé tó lọ́run. Àwọn tó láyé tó lọ́run ló sọ fún wa pé ká má nìṣó. Not the governor can tell us so. Ẹ pàdé wa lọ́la ni mo sọ confirm. Ìjẹ̀bú Òde confirm ni mo sọ. À ń bínú gan-an. À ń bínú but a fi tìfẹ́ títọ̀wọ̀ a fi ń tẹ̀lé bàbá wa tó ní ká ṣe sùúrù díẹ̀. Tí bàbá wa là ń wò ó. Tí bàbá wa là ń wò. If not, a ti ṣí gbogbo ẹ̀ sílẹ̀. To any of those coming to Abeokuta tomorrow. Títí tó máa fi délé wọn. Ọlọ́pàá ìgbọ̀dọ̀ yẹn kọ̀ọ̀kan dúró lọ́nà. From Lagos to anywhere. Ọlọ́pàá tó bá dé anybody dúró lọ́nà. A máa ṣígun lọ bọ́lọ́pàá yẹn níbi tó bá wà ní. Any checkpoint tomorrow. Let me say this again. Any fuck checkpoint tomorrow that stop us from getting into Abeokuta will be a big problem. Tẹ́ bá gbé tank síbẹ̀, a máa destroy it. Tá bá ń bá yín rọra ṣe. We are respecting because we are Omoluabis. We are not stupid people. Fulani is attacking all over the world. Attacking all over the northern part of the country and the southwest. Tá bá ń bá yín fi sùúrù ṣe because Omoluabiwa ìyẹn la ṣe ṣe bẹ́ẹ̀. No checkpoint tomorrow that will stop. Any checkpoint tó bá ti pè wá pé Koiki wọ́n dá wa dúró níbẹ̀ a máa move convoy lọ sọ́nà ọ̀bẹ ni. We will hold the whole state grounded tomorrow if care is not taken. And not just tomorrow. We will be there for as much as we like. Yálẹ̀ ni wàhálà máa ti ṣẹlẹ̀ lọ́la. Bóyá Abẹ́òkúta ni wàhálà máa ti ṣẹlẹ̀ lọ́la. Bóyá Abẹ́òkúta. Wàhálà tẹ́ ẹ̀fẹ́ rí yẹn. Bóyá àánú Abẹ́òkúta láti máa rú ọ̀pẹ̀. Bí àánú Abẹ́òkúta láti máa ṣe lọ́la. Ẹ ní sórí ni gbogbo yín. Let's go more to more calls. Hello caller. Àmì Jésù. Network. Nothing is working. Àmà bọ̀ ni. Ọlọ́run ti pa orúkọ Nàìjíríà rẹ̀, kò sí tó jẹ́ Nàìjíríà mọ́. Kò sí nínú àjẹ́ndà Ọlọ́run mọ́. Ẹ̀sẹ̀ fún ọmọ ìkọ́ ìsàn kéde mọ́ ọ̀rọ̀. Mo ń gbọ́ yín sà. Ẹ má wo rẹ̀ lọ ṣe rálé yín. Ọlọ́run wọn lẹ́nu mọ́ before tomorrow. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni bàbá wa. Prophetess, mo kí gbogbo àwọn babaláwo, mo kí gbogbo àwọn ìyáláwo, mo kí gbogbo àwọn yẹmọja, mo kí gbogbo irúmọlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá. Àfi tó bá jẹ́ pé nǹkan mi là gbé dání ni. Tálẹ̀ yín fẹ́ máa sọ fún wa pé ìgbà kan la máa ṣe rálì tẹ̀sí ṣe ti. Rálì wo ló pọ̀ jù? Ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bọ̀ lápò ẹni rálì pọ̀ jù. Who the hell are you to tell us that? Tálẹ̀ yín. You're coming down tomorrow. Ẹ bá fi ṣe ẹni kó tètè ṣẹlẹ̀ lọ́la. Ẹ ṣe road block. Ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ gbóhùn sókè. Ẹ ṣé sà. Ẹ kì í níyàn tí. Ẹ kalẹ̀. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú ni Dàpọ̀ Abíọ́dún yẹn? Problem tẹ̀ nìyẹn. Torí tí yóò bá kí n ṣe olórí burúkú. Nígbà tó fẹ́ ṣe láti onípò fẹ́ ṣe òun fẹ́ lọ àtàkì. Ẹ jẹ́ kó máa bọ̀ kó lọ àtàkì wọn. Mo ti sọ ṣẹ́ mọ́ ọ̀rọ̀ yìí. Mo ti gbìyànjú láti sọ secretly fún àwọn tó jẹ́ agitator bíi tèmi. Kò sí kankan nu wọn tó respond sí mi lórí èmi náà ní time. Mo ti ní pé ẹ jẹ́ ká padà lọ sí ìrè yẹn níbi tí òògùn gbé wọlé yẹn gangan. A ní láti pàṣẹ òògùn fún every one of them. Láti Èkìtì ní aṣáájú Èkìtì kan at least wọ́n á rí ìlú kan tó máa wà ní support agitator yìí. Ó dá àṣẹ ẹ̀ gangan lọ́wọ́ pásánà àṣẹ tiẹ̀. Àkúrẹ́ Èkìtì. Hold on. Okay. Hold on. Ìkíní ní speaker. Bàbá wa Chief owó ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ó dà, ẹ ṣe. Ẹ ṣe gan ni bàbá wa Chief Sunday Ìgbòho wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire àwọn lọ́pẹ̀ mi báyìí torí pé àwọn náà ń wo ètò yẹn lọ́wọ́ wọ́n ní ká má disturb gbogbo ọmọ káàárọ̀ òjíire tó ń jáde lọ́la o
wọ́n ní kó má disturb wa nítorí pé peaceful rally là ń bá lọ àwọn ni wọ́n pè tó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho àwọn náà ni máa sọ bẹ́ẹ̀. bá máa ti tàn ẹ ṣé gan ni bàbá wa ẹ bá ń kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tí wọ́n ń gbọ́ yín káàkiri àgbáyé wọ́n ti ń béèrè pé ṣàlàáfíà lẹ́wà ṣá but ó dùn mọ́ mi nínú pé wọ́n gbọ́hùn yín ẹ bá ń dúpẹ́ ẹ bá ń kí wọn gbogbo ọmọ káàárọ̀ òjíire. ẹ ṣé gan bàbá ẹ ṣé gan. àwọn béèrè ẹ̀kọ́ wa làwọn béèrè àti ọ̀fẹ́ lókèké kó wọn náà mọ́. ó èyí tẹ́ ṣe ìṣe wọ́n lọ sí ìṣe tó ilẹ̀ Yorùbá lọ́pàá ẹ̀ṣẹ̀ ìṣẹ̀lẹ̀. àṣẹ Èdùmàrè. àwọn àgbàdo ọ̀pọ̀ ẹ̀ lọ fún àwọn àgbà ní àwọn ìjọba ẹni òkè. àwọn àgbà wa mọ́lẹ̀ mọ́lẹ̀ àkọ́kọ́ ti sọ fún wa ó kíkó àti lábẹ́ ṣe. wọ́n á mú wọn á jẹ́jẹ́ àbẹ́ni kẹ̀kẹ́ jà ìjọba ti ṣe ọ̀dẹ́gbẹ́dẹ́ lọ́kọ̀ jà àti kíkẹ́ kẹ̀kẹ́ àwọn olórí àbẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa ni. tí wọ́n bá wà lọ fún ẹ̀kọ́ láti kó ọlọ́pàá tàbí kó tà jáde pé wọ́n mọ ìbọn tí wọ́n lọ́wọ́ tó kú o. ẹ ti gbogbo ọmọ ìbọn tí wọ́n ẹ ṣé gan bàbá wa ni wọ́n bá wa sọ̀rọ̀ tán yẹn mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho tí gbogbo wa mọ̀ sí Igboho Òòṣà bí ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé àwọn tí wọ́n gbé ètò kalẹ̀ èmi kọ́ mo gbé kalẹ̀ Elédùmarè gangan ló sọ kalẹ̀ bàbá wa ti sọ̀rọ̀ tán a gbébọn dání a ń ṣe olè a ń ṣe jàǹgùdùkú ẹnìkan kìíní ẹni sìn a kì í ṣe 419 à ń bèrè tọ́ wa ni mo dẹ̀ ti ṣe rìkọ́dì yẹn díẹ̀ à bẹ̀rẹ̀ sí fọ́n káàkiri nísìn ẹ fọkàn balẹ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire ẹ mú ọkàn yín báyìí kẹ́ mú balẹ̀ gbogbo ọmọ tó dẹ̀ ń jáde lọ́la àbọ̀ ọlọ́pàá jà o àmọ́ tó bá bá wa jà àmọ́ tá a máa ṣe à ń lọ on a peace Yorùbá nation now hashtag Yorùbá nation now kí ló dé tẹ̀dẹ̀ ń hó mọ́ wa kákákákáká kọ́mà tí sọ̀rọ̀ ni ẹ̀yin náà kó sójà jáde ẹ̀yin náà kó ọlọ́pàá jáde Ìgbòho Òòṣà ní máa sọ fún gbogbo yín òun lẹ ti gbọ́hùn wọn yẹn pé ọ̀la máa hóòdì lábẹ́kúta la sọ bọ́ọ̀lù bá ṣe ń hóòdì Ọ̀ṣun ń bọ̀ Kwara ń bọ̀ Kogi ń bọ̀ Èkìtì ń bọ̀ Èkó ń bọ̀ eléyìí ṣe ń sáso mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa àníri jù báyìí lọ ó dáa pé bàbá wa ni wọ́n parí ètò yẹn pẹ̀lú wa ọ́díò yẹn abẹ́rẹ́ sí tún distributed ẹni tó ti gbọ́ ẹ bá wa sọ fún wọn ẹ sọ fún wọn pé kò séwu ẹ má jẹ́ kó dẹ́rù bá yín pé àwọn ọmọ yín o ẹ sọ ọmọ yín mọ́lé irọ́ ni irọ́ ló bá dé àwọn ọmọ wọn ní kó so mọ́lé àwọn ọmọ tẹ́bi ń pa ní kó so mọ́lé àwọn ọmọ tó rí nǹkan jẹ ní kó so mọ́lé àwọn ọmọ tí ẹ̀ràn lọ síléèwé ní kó so mọ́lé ṣé àwọn ọmọ tí yà ń jẹ ní kó so mọ́lé ẹ má jẹ́ kíyàn kankan náà àwọn governors yẹn sọ fún yín pé ẹ fà àwọn ọmọ yín mọ́lé o nǹkan kan máa ogun kankan ò ṣẹlẹ̀ lọ́la irọ́ ni peaceful rally ni àfi táwọn bá fa wàhálà sílẹ̀ orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media adúpẹ́ lọ́wọ́ yín o níbi tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá àfitìfẹ́ àfikíyín gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ kú ọlá Jímọ̀ ẹ̀yin tó níṣẹ̀ṣe akíyín rẹpẹtẹ ẹ̀yin ti kìrìsìtẹ́nì àfìfẹ́ kíyín o gbogbo èèyàn ọba wa akíyín o ẹnu tèmi ò ní bú ọba àmọ́ ọba mọ tó yẹ kó ṣe gbogbo ẹ̀yin politician ẹ mọ̀ pé àbáyín jà o ẹ má bá wa jà o orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì ẹ pàdé wa ní ìlú Abẹ́òkúta láàárọ̀ ọ̀la ó dàbọ̀.